Bọ́lú ti bẹ́ parí. Àbíyá ìfẹ́. Ojú ẹ̀ mi kàn ẹ́. Mo jẹ. O ní sí ilé ẹ̀. Mo fi. Àlejò mi. Ní 1983. Nígbà tí ọdún rí ní ilé. Tó ń bọ́ sí rọ́ọ̀lù báyìí. Tó ti rọ́ọ̀lù báyìí wá ní ṣẹ́yọ́ ti ọdún. Tó yẹ bá ti fẹ́ràn. Ìkọ̀ máa bọ́ sí fún àwọn èèyàn. Gbogbo àwọn tó rú lu wa pátápátá. Láti kó wá ti fi wá di àárọ̀ yìí. Wọ́n tó ní ṣe èrò ní wọ́n. They are all tail. Wọ́n rí ti mẹ̀gbónú rò. Ìdókè bá mi. Wọ́n lè ṣe long term project. Wọ́n ò ní Fulani fún gbogbo yẹn. Ló bá ti gbé ní ẹ̀rọ àtàtà fún ẹni kẹ́lẹ́ nípa iṣu. Hallelujah. Jẹ́ ní kò lè mi sọ. Ó bá ṣe. Àwọn ìlú ló lè tó wọ̀nyí láti kó ti wọ́. Mo fẹ́ sí ní sùn. Kí ni wọ́n wọ́n ti sí sáwàs? Mo fẹ́ sí sáwàs. Àwọn ìlú. Ló bá yìí tí. Àwọn àgbàdo Hallelujah. Hallelujah. Nígbò náà mú lọ. Ìyàwó ìlọ ní kí lè ronú wọn. Tọ́lá ọmọ tó bí. Ìlọ mi ká. Tó sùn wá ní ọmọ àárọ̀. Ó láwọn ọmọ mi láì kóró nù. Ọmọ mi láì kóró nù. Oòrùn náà máa fi ṣara ẹni. Ìyá fẹ́ jẹ wọ́n. Ìwọ́n ti sọ. Hallelujah. Ẹ̀dọ́ pé ṣubí máa tó ẹ̀. Ìgbà kan yín lọ́mí pàdé. Iṣẹ́ ló ń ṣe. Ẹ̀dọ́ ṣe pé ẹ̀dọ́ pé mọ̀ ò rí ìyọ́lá. Iṣẹ́ náà ló ń ṣe. Ẹ̀dọ́ ṣe pé mọ̀ ò rí ìyọ́lá. Ẹ̀dọ́ ń bá wọn ṣiṣẹ́ ní ilé ẹ̀rọ tó bá wọn ṣe ẹyin. Iṣẹ́ náà ló ń ṣe. Iṣẹ́ ṣe wá ń ta. Ẹ̀dọ́ kó pé kọ́tà ní ìyọ́lá. Ẹ̀dọ́ tẹ̀ ń bálẹ̀ ní ìtọ́wọ́lú bá ní lórí lẹ́ẹ̀kejì. Wọ́n fi owó owó ẹ̀. Hallelujah. Ṣé ẹ máa wájẹ ṣe lọ́dún yìí? Yes.
agbara aso fun o nigba ti awon arakun yen ri pe baba won fe ju gbogbo awon arakun yen lo o ko irale o ko si le soro si ni alafia lo se fun si la la kan o si ra fun awon arakun re o si tun ko ira re si o si fun won pe ki ba won ko ira oru won ko ira ẹlò níbi wọn mẹ́fà ọ̀pọ̀ ní ẹgbẹ́ sí. lẹ́yìn tó ti ṣe ń wéjì ọjọ́ rẹ̀ sí ti mọ́ ó ti fa olú ọmọ ó ti ṣe orí nígbà tó wà kíláàsì tìrì ó ti ṣe orí ìyàrá àwọn tó kù wá dé ìsìn wọ́n wá dé bí alágbàro wọ́n ti ṣe yunifásitì kan wọ́n ti parí ẹ̀ kò sí ṣẹ́ ìyá wọn ṣe sí ìsìn àwọn ọmọ kò tí ì ríṣẹ́ ó ṣe sẹ́lùtì àwọn ọmọ kò tí ì ríṣẹ́ ó ṣe ètì àwọn ọmọ kò tí ì ríṣẹ́ ìkọ́wárí mọ́mì gbogbo sọ́mọdé yẹn ti yóò lọ kíra kíra gbọ́dà jẹ́ kí lọ bá wà fún ìlú ẹ̀ orí ti ju eléyìí máa jẹ́ fún mi ládùúgbò ìwọ ló ṣe kọ́lá sí i kó wà lọ́wọ́ wà fún ìlú ẹ̀ ẹ̀ẹ́dó yẹ kó sori wọ́n ti ṣe tẹ́lá wà wọ́n fún ọ̀sùn náà tó kù sí nàìjíríà wọ́n lè kó kúrin sùkú ẹ̀wọ̀n mọ ọtọ́ tó kàn wọ́n ẹ̀wọ́n lè rú sí bàbá àtìyá lórí ọ̀rọ̀ obìnrin náà wáyé wá máa wọ́n wáyé wá kọ ṣẹ́ ó ní wọ́n mi wọ́n máa mú fẹ́ sí mi wá lọ́nà máa mú fẹ́ sí mi wá lọ́nà ṣe é fà ṣe wọ́n ṣe ṣayé ṣé o ti rí ṣẹ́ ní olóòmọ agbára ni ẹ̀rọ agbára ní nílé lọ́wọ́ ẹjọ́ ọkùnrin ti rí ṣẹ́ ní ilé sọ̀rọ̀ ń sè ọmọ olówó ni ìfẹ́ jẹ́ ọmọ rí sọ ìgbẹ́ wọn nígbà tó ka àwọn ọmọ wa ká àwọn olówó náà rà ó sọ di ìsìn ká sọ di ìsìn kí ló sọ di ìsìn ṣé ìtàn ẹ ló mẹ́ta ìwọ́n tó kọ́ kí ibà ní sọ́dọ̀ sí ìsìn. Jọ̀kẹ́ o fẹ́ fẹ́ gbé wáyé wọ́n tó máa ń gbé wáyé o lè ṣe ìsìn àìsàn ìsìn àwọn olùdókòwò ti ń ṣe àwọn olùdókòwò jọ olùdókòwò ni olùdókòwò wá ṣe tó o bá ti wọlé tó o bá ti rí nǹkan fi wọlé ẹ̀ka ẹ̀ka ti lè ṣe kí ni yé ṣe ọ̀ṣọ́ yé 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 ọ̀ṣ ṣé o ti bọ̀ sí o ti bọ̀ sí àwọn ló sọ̀rọ̀ àwọn ìlú wọ́n á ló sọ ní details kò sí kan tó yọ ọ́ lójú nothing ló sọ mi bọ́lá onímọ̀ gẹ́fẹ̀ẹ́dì márùn mi àtúntí sáájú pẹ̀lú máa bẹ̀rẹ̀ sọ́dọ̀ wọn ní mákàs àtúntí owó ní mákàs ọ̀rọ̀ àwọn ọmọ méjì tó dà fún ọmọ akọ́kọ́ àwọn kẹ́sì ń wáyé sí ju ti bẹ́ẹ̀ sọ fún ọmọ ẹ̀ o ní máa wọ̀ ẹ̀wọ́ àpò wọlé àwọn márùn-ún ju ẹ̀fáàbọ̀ àwọn lọ́dà bí adìyẹ lọ́wọ́ ní ṣe dìsẹ́mbà àyọ̀ sí ọ̀gá ìjẹ́bọ̀ dìsẹ́mbà ìdí ìkúlẹ̀ bí ìjọba rẹ̀ tó ìwọ́ àti dẹ́rù rẹ̀ lẹ́dọ̀ wá ní rẹ̀ jehova jesu christ gbogbo ìgbẹ́ ní àbúrò sí ìpáyà lọ́wọ́ wọn lọ́wọ́ pé bí ọmọ tó gbé Àwọn ìlú. Ṣé o mọ̀ pé o bá jẹ́ ìlú?
are eating. What at the end, go there and make comment. You don't care. Oh, this is here. You feel it. How did you feel it? Then I see it in 3. Then I see it in 3. Then I see it in 3. Then I talk about your own life. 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 Please. Then I found him when I was in one. You have a very power to know. Hey, Joe. Please. Kill a bad one over to something. What is? Need to ring on you. What we are here. And what we are going to do is see. Luke 22. Hallelujah. What I am saying,
You want to say hallelujah. Matthew 13, Matthew 25, Romans 16, Romans 4 to 10, Proverbs 1, Romans 18, to the end. Then when you look at Proverbs 1:1-4, then Proverbs 18, Proverbs 16. Hallelujah. Hallelujah. He went away. Because he is.
Nigeria is not here. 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 Our best room, I must see. Oh, is I there? Oh, my dear, dear, dear. You know, from the Matthew to the Matthew 6. That is my stand. From the 21. Oh, the leaders of the Matthew. Then you come up by a master. Oh, if you don't eat, you're the to go to the house. Is this? How are you?
your bumper is swelling. My womb is swelling, my womb.
Oh,
Lord, I am coming, honor everybody.
I'm going to